Ìwé Jẹ́nẹ́sísì orí 48. Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí ni ẹnìkan wí fún Jósẹ́fù pé, kíyèsí, ara bàbá rẹ kò dá. Ó sì mú àwọn ọmọ rẹ̀ méjèèjì, Mànásè àti Éfrémù pẹ̀lú rẹ̀. Ẹnìkan sì sọ fún Jákọ́bù, ó sì wí pé, kíyèsí, Jósẹ́fù ọmọ rẹ̀ tọ̀ ọ́ wá. Ísírẹ́lì sì gbìyànjú, ó sì jókòó lórí àkéte. Jákọ́bù sì wí fún Jósẹ́fù pé, Ọlọ́run Olódùmarè farahàn mí ní Lúsì ní ilẹ̀ Kénáánì, ó sì súre fún mi. Ó sì wí fún mi pé, kíyèsí, èmi ò mú ọ bí sí, èmi ò mú ọ rẹ̀, èmi ò sọ ọ́ di ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, èmi ò sì fi ilẹ̀ yìí fún irú ọmọ rẹ lẹ́yìn rẹ̀ ní ìní títí ayé. Ǹjẹ́ nísinsìnyí, Éfrémù àti Mànásè, àwọn ọmọ rẹ méjèèjì tí a bí fún ọ ní ilẹ̀ Íjíbítì, kí èmi kó tó tọ̀ ọ́ wá ní Íjíbítì, tí èmi ni wọ́n bíi Rúbẹ́nì àti Síméónì, bẹ́ẹ̀ ni wọ́n ò jẹ́ ti èmi. Ṣùgbọ́n àwọn ọmọ rẹ tí ìwọ ó bí lẹ́yìn wọn ni yóò ṣe tìrẹ, a ó sì máa pè wọ́n ní orúkọ àwọn arákùnrin wọn ní ilẹ̀ ìní wọn. Àti èmi, nígbà tí mo ti Pádánì wá, Rékélì kú lọ́wọ́ mi ní ilẹ̀ Kénáánì ní ọ̀nà, nígbà tí ó kù díẹ̀ tí a bá fi dé Éfúrátì. Èmi sì sin níbẹ̀ ní ọ̀nà Éfúrátì, èyí náà ní Bẹ́tlẹ́hẹ́mù. Ísírẹ́lì sì wo àwọn ọmọ Jósẹ́fù, ó sì béèrè, ta ni wọ̀nyí? Jósẹ́fù sì wí fún bàbá rẹ̀ pé, àwọn ọmọ mi ni tí Ọlọ́run fi fún mi níhìn-ín. Ó sì wí pé, èmi bẹ̀ ọ́, mú wọn wá sọ́dọ̀ mi, èmi ó sì súre fún wọn. Ǹjẹ́ ojú Ísírẹ́lì ṣú bàìbàì nítorí ogbó kò lè ríran. Òun sì mú wọn súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, ó sì fi ẹnu kò wọ́n ní ẹnu, ó sì gbá wọn mọ́ra. Ísírẹ́lì sì wí fún Jósẹ́fù pé, èmi kò dábàá àti rí ojú rẹ mọ́, sì kíyèsí, Ọlọ́run sì fi irú ọmọ rẹ hàn mí pẹ̀lú. Jósẹ́fù sì mú wọn kúrò ní eékún rẹ̀, ó sì tẹríba, ó sì da ojú rẹ̀ bolẹ̀. Jósẹ́fù sì mú àwọn méjèèjì, Éfrémù ní ọwọ́ ọ̀tún rẹ̀ sí ọwọ́ òsì Ísírẹ́lì, àti Mànásè lọ́wọ́ òsì rẹ̀ sí ọwọ́ ọ̀tún Ísírẹ́lì. Ó sì mú wọn súnmọ́ ọ̀dọ̀ rẹ̀. Ísírẹ́lì sì na ọwọ́ ọ̀tún rẹ̀, ó sì fi lé orí Éfrémù, ẹni tí í ṣe àbúrò lé orí, àti ọwọ́ òsì rẹ̀ lé Mànásè. Ó mọ̀ọ́mọ̀ mú ọwọ́ rẹ̀ lọ bẹ́ẹ̀, nítorí Mànásè ní í ṣe àkọ́bí. Ó sì súre fún Jósẹ́fù, ó sì wí pé, Ọlọ́run níwájú ẹni tí Ábúráhámù àti Ísákì àwọn bàbá mi rìn, Ọlọ́run náà tí ó bọ́ mi láti ọjọ́ ayé mi títí di òní, áńgẹ́lì náà tí ó dá mi nídè kúrò nínú ibi gbogbo, kí ó pe àwọn ọmọdé wọ̀nyí, kí ó gbé àwọn ọmọdé wọ̀nyí, kí ó sì pe orúkọ wọn mọ́, kí ó sì pe orúkọ mi mọ́ wọn lára, àti orúkọ Ábúráhámù àti Ísákì àwọn bàbá mi, kí wọn kó sì di ọ̀pọ̀lọpọ̀ láàrin ayé. Nígbà tí Jósẹ́fù rí pé bàbá rẹ̀ fi ọwọ́ ọ̀tún lé Éfrémù lórí, inú rẹ̀ kò dùn, ó sì mú bàbá rẹ̀ ní ọwọ́ láti ṣí kúrò ní orí Éfrémù sí orí Mànásè. Jósẹ́fù sì wí fún bàbá rẹ̀ pé, bẹ́ẹ̀ kọ́ bàbá mi, nítorí èyí ni àkọ́bí, fi ọwọ́ ọ̀tún rẹ̀ lé ní orí. Bàbá rẹ̀ sì kọ̀, ó sì wí pé, èmi mọ̀, ọmọ mi, èmi mọ̀, òun pẹ̀lú yóò di ènìyàn, yóò sì pọ̀ pẹ̀lú, ṣùgbọ́n nítòótọ́ àbúrò rẹ̀ yóò jù lọ, irú ọmọ rẹ̀ yóò sì di ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè. Ó sì súre fún wọn ní ọjọ́ náà pé, ìwọ ni Ísírẹ́lì yóò máa fi súre wípé, kí Ọlọ́run kí ó ṣe yín bí Éfrémù òun Mànásè. Bẹ́ẹ̀ ni ó fi Éfrémù ṣáájú Mànásè. Ísírẹ́lì sì wí fún Jósẹ́fù pé, wò ó,
èmi kú, ṣùgbọ́n Ọlọ́run yóò wà pẹ̀lú yín, yóò sì tún mú yín lọ sí ilẹ̀ àwọn baba yín. Pẹ̀lúpẹ̀lú, èmi sì fi ilẹ̀ bírí kan fún ọ ju àwọn arákùnrin rẹ lọ, tí mo fi idà mi, òun ti ọrùn mi gbà lọ́wọ́ àwọn ènìyàn Ámórì.